Àǹtí ẹ bá ń rédé. Folake. Kí ni ń jẹ́ Folake? Sídì ló kọ mi. Sídì elédè gbogbo èèyàn máa ń pè mí ní gbogbo agbègbè yìí. Èmi ṣe Folake o. Ẹ dẹ̀ ń wò mí. Kí lẹ̀ ń wò mí sí? Mo ní mi ṣe Folake. Sídì elédè ló kọ mi. Tẹ́ bá rédé ni kẹ́ rédé. Ẹ wo, èdè ńlá wà, èdè kékeré wà, funfun gan wà àti pupa. Ẹ má bínú. Mi ò rédé. Ẹ má lọ àbíbọlẹ ti rí Folake. Folake bíi ti bò. Hello. Hello, Kike. How you doing? I'm fine, thank you. And you? Níbo lo wà? Mo wà nínú mọ́tò, à ń bọ̀ láti ọjà. Ọjà. Kike, so máa ń lọ sọ́jà. Báwo ló ṣe máa ń cope níbi àwọn local dirty places bẹ́ẹ̀ yẹn náà? Èmi ò kí ń lọ sọ́jà ǹtẹ̀ mi o. Anything tí mo bá ti rí rà ní shop right then is not worth buying. Mo manage anyways. Ibo ni wọ́n náà wà? Mo wà lónírù. Mo kàn ní kí n lọ relax díẹ̀ ni. Mo jẹ́rìí ẹ̀. O kì í fi para rárá. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ lénìí ṣá? Kí nìyẹn? Ní ọjà tá ti lọ ra ẹja. Bí mo ṣe rí girl kan nìyẹn. My God, girl yẹn ti jọ ẹjọ́. I thought it was you. In fact, mo pè ní Folake and she responded immediately. Me? Not until ìgbà tí mo súnmọ́ ló wá sọ fún mi pé òun kì í ṣe Folake o, Sídì elédè lórúkọ òun. Mo wò pé ó ga o. Èèyàn ló jọra wọn tó báyìí. Kíkẹ́, ó fọ́nì ṣá. Téèyàn bá tẹ̀ máa wá jọ mí, ó wá jọ ọmọ elédè. That's an insult. Oh no, girlfriend, mi ò mean láti insult ẹ. Nǹkan tí mò ń try láti sọ ni pé girl yẹn really jọ ẹ gan. Kíkẹ́, ó really disappoint me gan. And right now, I'm not in the mood to talk to you again. Má bínú. Okay, girlfriend, tell me, kí ló ń ṣẹlẹ̀? Gist me now. Kí ló ń ṣẹlẹ̀ lónìí? Bí a kò pè mí later. All right, take care. Mi wá yóò ṣe tèmi. Àǹtí, kẹ́ máa tún débi ìrajà lọ́jọ́ mi o. Ẹ má wọ ẹ máa bá yín rajà kó jà yín ti dà. Ẹ ṣé gan. Kike, how are you? Yeah, fine. Mo wà nínú jacuzzi ni. Mo kàn ní kí lọ relax náà ni. Ṣáwọn noise background yẹn. Mo ń wo documentary kan ni. So wọ́n show àwọn local markets yẹn. Ẹ̀yà. Mo bá dẹ̀ ní kí n wá gbé ẹ jáde, but mo fẹ́ sáré dé Abuja lọ jẹ breakfast, but I'll be back before lunch. Driver tó máa gbé mi ti said, but in the next 15 minutes, I'm on my lunch. All right, Dele. Take care of you. Bye.